Nǹkan tó fẹ́ ṣe ti bá ìbọ́lẹ̀ ẹjọ́ torí tán náà. Àjá ká ṣe kínní ẹni gbégbé pé o ní nǹkan tó fẹ́ ṣe. Bọ̀dá ṣíbí, mo ti fi jẹ ráìsì láàárọ̀ àtọ̀sán. Àárọ̀ yìí. Níjọ̀wọ́. Àárọ̀ yìí àtọ̀sán yìí mo ti fi jẹ ráìsì. Kátàkùnà ẹ bá sáré kí àwọn ọjọ́ ìjẹ parapọ̀. Aqui, Maracó, Webber, Silva, Viranda, Vassi.